ni odun 2024 ti a wo yi a dupe lowo olorun to ka waye fun ogo re a dupe lowo olorun fun iyanu agbara re a dupe lowo olorun wipe aye alaba pe ninu ogo na tin sise re lowo lowo awa ko sugbon anu oluwa lo gbe wa duro lati le ririn ajo emi yi de ibi ti a de lowo lowo a se mo wipe awon ogun orun tin sise won kuro ni ibe nitori ayan fe ni wa aka wa ye ayan wa fe ninu ogo re ninu agbara re ninu imole re ni tati le ri wipe ohun gbogbo ti olorun ti pase re yo sise si ogo fun wa si ayo fun wa si igbega fun wa a se mo wipe eni mimo israeli to po ninu ori ofe yo run aye wa lowo lati gbe wa denu ogo na mo gba ladura wipe loni oba awon oba olu awon oluwa eni mimo tin je jehovah fura re yo pade ori kankan yo se wa logo ajo wa yo kun oju oni ti wa ire lotu ire losi ire ni waju ire le ni 2024 yi yo ba wa pade yo ba wa pade ajo ti ko lopin loluwa yo fi fun wa ni 2024 yi awon ohun ti a tin le fun igba pipe orun yo parapo ati ogun orun yo parapo won o sise agbara lori re won o gbele wa lowo ajo yo je ti wa ibukun yo je ti wa ire anu to koja imo eniyan orun yo silekun re fun wa awon ogo to soro gbagbo loluwa yo fi fun wa ninu odun 2024 yi iyanu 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 ogo isegun ibukun igbega ilosiwaju ni gbogbo bi ti a ko ti ero si loluwa yo sise re yo fi pade wa oju odi ti wa ayo wa kun ire nla ire ajo ire ibukun ire igbega ire serere loluwa yo fi le wa lowo ayo wa ko ni ri di baje 2024 yi yo je odun se logo odun se logo odun se logo gbogbo eda to n woju oluwa patapata ni 2024 yi iyanu to koja imo eniyan loluwa yo fi da wa lola yo fi pade wa ajo yo kun ogo yo de okan yo bale okan yo bale iyanu yo sele ami ami to la mi laka loluwa yo fi pade ori kankan 2024 yi ilekun ayo yo si fun ori kankan ilekun ayo yo si fun ori kankan ilekun igbega ilekun ibukun ilekun ironlowo yo si fun ori kankan orun yo dide ninu agbara re yo pade ori kankan wa yo ye wa o ti ri be fun wa jesu lo ara ami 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 ko jesu.